mo kí ọ kú ọdún àṣeyí ṣàmọ́dún òyeyè ọmọ evangelizer Lydia Bosede Ogidiolu olóríire ni mo bá ròde Lydia Bosede mo kí ọ ẹni ńlá ènìyàn pàtàkì láwùjọ ìbínú ọni ò ìṣọ̀tẹ̀ ọni akíkanjú ènìyàn ẹni ẹyẹ yèyé àbáyọ̀mí mọ́ wọlé maraba yèyé mọ́rákìyọ̀ máa rọra gbẹ́sẹ̀ o ní kankan yèyé mọ́túnráyọ̀ mọ́ gbẹ́sẹ̀ ní kankan yèyé bẹ̀nádì ṣá mo bá ròde o. aṣọdúnmọ́dún o níṣàwọ̀ aṣọdúnmọ́dún o àṣòròmọ́rò níṣàwọ̀ àṣòròmọ́rò wàá pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ òyeyè ọmọ wàá dàgbàdàgbà bí ara ọ̀rọ̀ Lydia Bosede wàá kánjú kú òun gba ọdún kan ní wàá kánjú kú òun gba ọdún kan ní ó ní kú ní rèwerèwe dandan ni kó jẹun ọmọ òyeyè ọmọ wàá ká gógó ṣọdún wàá ṣọ̀fọ̀ ọmọ àṣèyí ṣàmọ́dún lágbára lẹ́dùnmọ́rẹ́ oníkú ọ̀rẹ́ ẹ̀jẹ̀ ń délé olóríire Lydia Bosede Ogidiolu oyè yéèyé o kùsìlábí ọ̀bí bàbá rẹ̀ ọmọ òṣù ọ̀rọ̀ ọmọ amúdásílẹ̀ mọ́gun ẹnu pa ní òwe ọmọ àtòkòbọ̀ mọ́hùn sí nìkan ni ọmọ arófin yùnyùn ṣòro ọmọ aṣẹ́wà yókè wù máa rọmọ kíọ̀kíọ̀ ẹbí ọmọ wa níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ ìwọ lọmọ wa ò ọmọ ẹkùn láàfin ọbẹ̀ ní lórí òyàn wa ọmọ apanájàre ọ̀pani lójó òkú rẹ̀ ní òye ọmọ òkú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà ọmọ òkú dédé lókè wù mọ́rún òdì o ọmọ àgbógbòmọ̀jà kèé gbọ́mọ́ ní burúkú orí agbárajaga ọrùn olórí ojú ní èjùbọ̀ ayọ̀kọ̀yọ̀kọ̀ àfún ẹ̀rù ọmọ wa náà mẹ́ẹ̀bà ọmọ wa mẹ́ẹ̀bà tọ́ ní òye ọmọ egígún gbéra níjìsùn ìpẹ̀sì ìkẹ́lá ọ̀fìn ọmọ òpó ulé ọwá kẹ́ ọ̀nà ìjìsùn róróróró mọ́ wọlé mọ́ rọra ọmọ alágbàlá jìgìjìgì ọ̀nà ìjìsùn ọmọ àmọ́mọ́ rúbọ kéèyè rẹ̀ yá dúpẹ́ àná ọmọ àyà rẹ̀ rúbọ kéèyè rẹ̀ yá dúpẹ́ àná ọmọ aláyé gbẹdẹgbẹdẹ bí ẹni láòyìn òwe ẹbí ìjànà níṣẹ́ bí ọkọ rẹ̀ ọmọ ògún ọmọ akín ọmọ kòròkòròwò ọmọ olúmọ̀gún ìjànà mọ́jọ ọmọ abúlé ṣòwò ọmọ alágbẹ̀jẹ àgbẹ̀jẹ kó dùn rẹ̀rẹ̀ ń júyọ̀ àgbẹ̀jẹ kàn mí rẹ̀ mọ́ kú ìṣàsí ìjìnà lulẹ̀rìn níjànà ọmọ sinmi mẹ́mọ̀ sinmi o àwọn ike sinmi ń mọ̀ sinmi ọ̀ọ́dẹ bá ti kú ní sinmi ẹbí ìjànà lulẹ̀ ọkọ rẹ̀ yèyé mi Lydia ó kú oríire òní o yèyé yọ̀mí yèyé mọ́rákìyọ̀ yèyé mọ́túnráyọ̀ bẹ̀nádì ìbànújẹ́ òní kan tọmọtọmọ bó o bá ṣọdún èyí tán kó o tún ṣèmí ìsìn ni mo sọ nọ́mbà wá pẹ́ talákéwì ara tí ń pèdè ara o ẹ bá mi sọ fún wọn ò kọ́mọ ní porí yeye olúwa tó ìkú polúyì tá a mọ̀ sí fún ìláàfin abọ́lódé fẹ̀ lójú ni wá o ayẹyẹ níṣẹ́ tiwa olúwa kú iṣẹ́ o ọlọ́run kú iṣẹ́ o ọ̀nìkan wí oṣù kù mọ̀rọ̀ gbùrò rétérété o